Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, a ti ṣàlàyé àwọn tá a lè mú wá ní ẹ̀rí fún element tá a ní ṣàlàyé. A kàn mú àwọn ẹ̀rí yẹn wá fún wa ká lè understand and then ká lè mọ̀ nípa àwọn tétí wá ti gbọ́ rí báwo ni wọ́n ṣe ní ṣe pẹ̀lú element. Àwọn ànábì Ọlọ́run tí wọ́n jòjíṣẹ́, àwọn prophet, kí ni wọ́n ní ṣe pẹ̀lú element. A ti receive many comments. Àwọn èèyàn, àwọn kan wà tí wọ́n comment, wọ́n ń ṣàdúà. Àwọn tí wọ́n ń béèrè, àwọn tí wọ́n sì ń tán bú wa náà wà láàrin wọn. Ìyẹn kì í ṣẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n nínú ẹ̀tọ́ àti ohun tó yẹ kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo èèyàn ni wípé gbogbo ohun tó ò bá mọ̀, gbogbo ẹ̀kọ́ ni ò sí o. Àwọn nǹkan kan wà tó já sí pé o ò mọ̀. Àìmọ̀ yẹn kò túmọ̀ sí pé kiní yẹn ò exist. Mo bá pàdé ẹni tó sọ fún ẹ pé kiní báyìí wà, wàá súnmọ́ béèrè wípé ohun tó ló wà yìí, báwo ló ṣe rí, báwo ló ṣe ṣẹlẹ̀, ṣàlàyé ẹ̀ fún mi. Wàá kọ́kọ́ gbàlàyé ẹ̀ náà kó o tó wá confirm àbí kó o tó condemn. So gbogbo ohun tá a bá mọ̀ kan ni ò sí. So gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, a fẹ́ ṣàlàyé síwájú. A ti sọ àwọn tí àwọn ìwé mímọ́ tí wọ́n sọ nínú àwọn ẹ̀dá tó já sí pé wọ́n ní ṣe pẹ̀lú element tí à ń sọ̀rọ̀ wọn. Ẹ jẹ́ ká kàn tẹ̀síwájú lọ bá àwọn tí wọ́n jẹ́ akọni nílẹ̀ Yorùbá. Àwọn táyé ń pè lóṣà àkúnlẹ̀bọ, àwọn táyé ń pè ní nǹkan, àwọn tó já sí pé ẹ̀dá ni wọ́n tí wọ́n paradà, tó já sí pé lẹ́yìn ìgbà tí wọ́n ṣípò padà, àwọn ẹ̀dá kan kóra jọ tí wọ́n ń pè wọ́n ní tí wọ́n ń jọ́sìn fún wọn. Ẹ jẹ́ ká kàn sọ pé wọ́n ń jọ́sìn fún wọn. So àwọn tá à ń pè ní ẹni oríṣàdá yìí táwọn tí Yorùbá ń pè lóṣà, ṣé wọ́n ní ṣe pẹ̀lú element wọ́n ní ṣe? A kàn wá mọ́ àwọn mẹ́rin wá nínú wọn. A fẹ́ kọ́rọ̀ àlàyé element yìí kó kún, kó ní conclusion tó já sí pé nígbà táwọn máa sọ̀kalẹ̀ ń bẹ̀ bọ́ síbòmíì. Àwọn etí tó ń gbọ́, etí tó bá ń tẹ̀lé wa lọ bá a ṣe ń lọ, ojú tó ń tẹ̀lé wa lọ bá a ṣe ń lọ, a máa understand, a dẹ̀ máa realize àwọn tí a fẹ́ máa mú wá tí à ń ṣàlàyé ẹ̀ ní yékéyéké. So ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ lórí fire element. Ká mú àpèjúwe Ògún àti Ṣàngó wá. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́, àwọn ẹlẹ́kọ̀ọ́ nínú ayé wọ́n gbà wípé Ògún, Ṣàngó, example àwọn tá a lè mú wá ni wọ́n láti fi ṣe àpèjúwe ẹni tó bá já sí pé fire element ló dominate life. Ẹ jẹ́ ká padà sórí ìtàn wọn. A lè má lè ṣàlàyé ìtàn wọn lẹ́kùnrẹ́ nítorí àsìkò, ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti gbọ́ nípa wọn rí, tó jọ́mọ Yorùbá, o gbọ́dọ̀ lè lá ìdíà nípa bí element ṣe jọba lórí ìgbésí ayé wọn. Ẹ jẹ́ ká kàn wo Ṣàngó àti Ògún. Tá a gbọ́ra sínú ìtàn wọn, Ògún ni Yorùbá gbà wípé ẹ̀dá kan tó ń jẹ́ olùlànà, olùlànà fún gbogbo àwọn tí wọ́n ń jẹ́ òòṣà nílẹ̀ Yorùbá. Ògún ni Yorùbá gbà bẹ́ẹ̀. Kí ni wọ́n pe irinṣẹ́ ẹ̀? Wọ́n ní irinṣẹ́ ẹ̀ ni àdá àti ìbọn. Ṣé láwọn nǹkan méjèèjì yìí irinṣẹ́ Ògún ni? Gbogbo àwọn tó ń bọ́jẹ́ fire element jagunjagun ló máa ń sábà ń jẹ́. Ó lè mọ ìyìn jagunjagun inú oko, kó jẹ́ jagunjagun ìlú. Ẹni tó ń ṣe ẹjẹ́ kákan má àpèjúwe ẹni tó ń ṣe agbèrò wá. Ẹni tó ń ṣe agbèrò jagunjagun lòun náà, torí pé gbogbo nǹkan àti kó fi wàhálà yanjú ẹ̀. Àwọn tó ń pè ní jagunjagun làwọn tó já sí pé ó máa fèsì gbogbo ohun tó bá le, á dẹ̀ bílíbí pé wọ́n á kọ́ǹkà ẹ̀. Kí ni irinṣẹ́ wọn? Ìbọn, àdá. Gbogbo àwọn tó bá jẹ́ fire element nínú àlàyé tá a ti ṣe sẹ́yìn, òun ni wípé wọ́n máa ń sábà wà pẹ̀lú ohun tó lè pa ni àbí ohun tó lè tàjẹ èèyàn sílẹ̀. Ẹ máa sábà bá lára wọn. Láfi pé wọ́n jagunjagun, ó lè má jara jagun inú igbó kó pẹran, ó lè jẹ́ ẹni tó já sí pé military man ni, torí pé ayé ti yí padà. Ṣẹ́ni báyé ṣe ń yí padà yẹn, ohun tó wà lánàá náà ló wà lónìí. Ìyàtọ̀ ọbẹ̀ ò kàn ju wípé ó ti yàtọ̀ sójú tá a fi ń wò lánàá. Ẹni tó lọ sóko àbí tó jẹ́ olórí ogun fúlùkàn tó defend ìlú ẹ̀, kò sí yàtọ̀ láàrin òun àti army. Àwọn tí wọ́n jẹ́ ajagun, tí wọ́n jẹ́ ológun fún ìlú,
ti igba ta nti asiko yi so wa je ka kan tesiwaju ta ba ni ka wogun a ma ri pe ninu awon iroyin e oninu fufu ni en to ja si pe ki gbo ki gba yen o tun wa lagidi inu ninu awon iroyin ogun li wi pe yo memu ohun lo ma memu ninu awon alaye ta re se siwaju pe gbogbo eni to ba ja si pe fire element ni o dominate life won won ki le se lai muti ki lo nje mu ki lo njo ti kini nti meji fe fun wa meji fe fun wa ni ah obeji fe pa yan ni ehe e ka so pe meji fe pa yan so won pada okay e kon tesi waju ati pe iwadi n tesi waju lo mu oti wa laye igba yen ko ti so ti emu lo wa to wa ja se pe oti lo wa ngba yen oti rogun amu so emu lo mu nigba yen ko wa si iroyin ah iroyin o sha mi ti won tun royin daada ni pe o mu nkan bi emu to da to yato sogun ogun lo mu nkan gbogbo awon ton je fire element le ma ba nbe ye wa mu nkan gbogbo awon ton je fire element awon no ma nlo bon gbogbo na ko o awon eda ba so pe awon o lagbara ati se be sugbon wa je en to nbinu en to ja si pe to ba tin be ja o ma lo weapon fire element lo ma nsaba se ru e asare wa nkan kan ko fi attack awon nkan ko fi da eje le ologun ni won ge ba se royin ah anabi musa moses bohun na se je jagunjagun to njagun so ejo ka tesi waju ibon ki lo njade lara abon ina ni ogun lo nire to nrode to nrorin ninu itan le yoruba gbogbo awon nkan ji iroyin lara five element ni ko tumo si gbogbo to five element awon alorori o nta so ko ni nta so ni pe to ba wo awon attribute kan kan to wa lara e wa ri pe o n so wi pe five element ele e ja bo sodo ogun ina lo ogun lo fi jagun ki lo nje ina fire na ni ki lo fa to fi ni access si ina lati fi jagun ta fi so pe ki lo fa ti anabi musa fi ni access si ina ti o ba belong sibe ko ni access si ke se ki ninu alaye oro a o so a o gbe anabi kokan si egbe orisa kokan ke se pa n so pe kokan na ni won o awa a n salaye nipa element ni o kelomi ma tun wa wo pe eni yi n so pe awon odise olohun atawon osa ile yoruba kò sí yàtọ̀ láàrin wọn ohun tá à ń sọ kọ nìyẹn ṣùgbọ́n tẹ́tí ti gbọ́ rí ni là ń mú wá ní reverence lórí ohun tá à ń sọ o ti gbé léyìí rí tó bá tẹ̀ sọ pé ò gbọ́ tà kọ́kọ́ rí wà á gbọ́ yìí rí gbogbo ohun tó o ti gbọ́ yẹn náà òun náà wọnú element tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ la fi ń sọ̀rọ̀ nípa ìyẹn ṣọ̀gbó ṣọ̀gbó oníbínú ni kí ló pa àwọn méjèèjì pọ̀ a gbọ́ ìtàn ọya lọ́dọ̀ ògún ọya lọ́dọ̀ ṣọ̀gbó why tó fi rí bẹ́ẹ̀ ọya ní tiẹ̀ ta bá wòròyìn ẹ̀ a rí pé ìròyìn tó jọmọ́ tómi ni tá a lè fi classify ẹ̀ sórí water element why tí omi water element tó wà lára ògún tó wà lára ṣọ̀gbó odidi ọ̀rọ̀ kan ni ṣùgbọ́n ẹ jẹ́ ká tẹ̀síwájú a rí pé àwọn méjèèjì ogun ni wọ́n ń jà ìbínú lògún fi ń ba ó fi ba ogun tó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni ṣọ̀gbó náà ìbínú wùrùwùrù ló fi di pé ogun ṣẹlẹ̀ ló fi di pé wọ́n dẹ̀ ní kápá láti face anything kí wọ́n dẹ̀ conquer gbogbo àwọn tó ń bá jẹ́ fire element nìyẹn àwọn eléyìí téèyàn bá ta bá lọ wo ní ìtàn yorùbá dáadáa àárẹ̀ àwọn nǹkan míì náà tí a lè mú wá láti fi ṣe àlàyé fún wa nípa fire element ẹ jẹ́ ká kúrò ń bẹ̀ torí àsìkò.